ó ṣe gbádùn ayé. So ká wá kúrò níbẹ̀ wọn ká wá bọ́ sí fánù ká jẹ ìjẹkújẹ bí à ń ṣe kéèkì tí mo mú yẹn yọ rògbò ń dihùn gbogbo àwọn kan lóríṣiríṣi báwọn àwọn náà mọ̀ ń pa rẹ̀ anything nutrition tí wọ́n fẹ́ fi sẹ́nu téèyàn bá fẹ́ jẹ bóyá sísè bóyá ní raw food ni wọ́n lè máa tà ẹni tí wọ́n já sí pé a fẹ́ jẹ a fẹ́ mu entertainment ká entertain yàn ká dáná fún yàn ká sí gbogbo ẹ̀ àwọn náà wọ́n máa bá débi olópò wọ́n bá yàn dáná abẹ́rẹ́ bá dáná 1000 peoples wọ́n gbà ṣe kíní kan bá wa àwọn event planner kan bá wọn plan event àwọn ṣe DJ à ń jó káàkiri à ń ṣe tíátà tó ṣe bá gbogbo nǹkan bá wọn production à ń ya fọ́tò à ń ya fíìmù à ń lo location káàkiri àwọn náà wà nínú wọn wà nínú àwọn àpò bẹ́ẹ̀ tẹ́ pé tó máa ń ṣe irú àwọn kan bẹ́ẹ̀ ọ̀nà wọn tètè máa ń ṣe àwọn inú gbọ́dọ̀ lè bá wọn wálẹ̀ bá wọn talẹ̀ bá wọn talé atalẹ̀ 10 million àwọn percentage jẹ náà tó talẹ̀ ibì kan òun kọ́ ló ní o wọ́n kàn gbé fún kó talẹ̀ ibì kan òun náà lówó tó kọ̀ bíi 2 million 3 million lọ́lẹ̀ rọkọ̀ ọmọ kọ́lé àìsàkùnṣẹ́ wo ni wọ́n á ṣe báwọn iṣẹ́ tí ń ṣe òye wà iṣẹ́ tí ń ṣe yí ọkọ̀ iṣẹ́ ògbọ́dọ̀ wọn ṣiṣẹ́ tí ó mọ̀ làágùn ni so tí wọ́n ń ṣe báwọn àbí tí lè bá mọ́ ni ò ní ro torí pé àwọn méjì tá a sọ yí pé ìràwọ̀ náà ìràwọ̀ alájẹ ni ó sì ẹni obìnrin tá a pè ní kálátù yóò mọ̀ wá wọn káàkiri tó bá ti wá rí kí wọ́n ti tọ́jú wọ́n ṣe gun tó ṣe kán ṣe pẹ̀lú wọn tí gbogbo nǹkan bá ti ṣe dédé bó ti yẹ kó lọ pẹ̀lú wọn wọ́n ti wà nínú ẹni tó já sí pé àfi tí lè bá mọ́ náà ni wọ́n ní rájí jẹun ni wọ́n ní rájí lò lẹ́yìn bá kan ṣe wàhálà yọkàn wọn wòye pẹ̀lẹ́ wàhálà tẹ̀ ń ṣe wo ni mo ṣe wà nísìn ọ̀nà ìtàn ṣe wọlé sínú àkáǹtì mi báyìí nísìn àbó ló ti wá ṣe sí ẹ mọ́ farawé wọn gbọ́dọ̀ ti kọ́ kára àtọ̀dọ̀ ti tiwọn nìyẹn àwọn lè ní àsìkí lọ́fẹ̀ẹ́ kó já sí pé nǹkan mìíràn àwọn ọmọ wá káàkiri tí wọ́n ń tètè rí ìwọ lè mọ̀ rásì kó ṣe pé agbára ni wọ́n ní wọ́n mọ̀ wá kó wá dọ̀rí tiẹ̀ torí pé wọ́n lágbára ìwọ náà mọ̀ tàtí wọn tàrà tí wọn náà máa pààrọ̀ aṣọ mọ́ ìwọ náà mọ̀ lílé kọ́ mọ́ lọ́kọ̀ bẹ́ẹ̀ làwọn náà ti wọ́n á mọ̀ tàtà tiẹ̀ tán fara tì wọ́n náà gbà táwọn lágbára àwọn náà wọ́n mọ̀ tàtà tiẹ̀ mọ̀ ríbọ̀ kan balẹ̀ pé àfa ẹ̀ṣẹ̀ ìwé ẹjọ́ bá ẹ̀ṣà gbogbo tó bá bẹ́ẹ̀ náà mọ̀ tèmi kọ̀ àníṣe wàhálà yìí pọ̀ tó ọlọ́run mọ̀ sí gbogbo ẹ̀ nírọ̀rùn fún wọn gbogbo ẹ̀ ọlọ́run ṣe kíni ló fi kọ́ra wọn so wọn inú àwọn àrùn tó yẹ kó lè mọ sí wọn inú rírun wà ń bẹ inú kíkún wà ń bẹ inú kíkan ń bẹ nínú àwọn tó ṣe kíni tó lè mọ sí wọn so òun wà jẹ́ kí wọ́n mọ̀ yìí pé naturally tí wọ́n bá fẹ́ manage life wọn wọn ò gbọ́dọ̀ wà lẹ́nu tó já sí pé wọ́n lọ́dún kan ọdún méjì wọn ò ní sí pẹ̀lú ọkùnrin kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí wọn tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí wọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń pa lásìkò àwọn dókítọ̀ ẹ̀yẹ̀mí wò ẹ̀sánù àwọn onímọ̀ ìgbà tó pọ̀ jù èyí wọn tó bá yẹni sọ fún wọn pé ọkùnrin tí ẹ̀yìn ní dàní láàmú nítorí pé nature yẹn ṣe kí ni ó bọ́ síbi yẹ̀pẹ̀ nature tó bá já sí pé ó bọ́ síbi yẹ̀pẹ̀ ó bọ́ síbi omi dandan ni kó já sí pé lóbìnrin ó gbọ́dọ̀ wà pẹ̀lú ọkùnrin lọ́pọ̀lọpọ̀ gbà tó ayé pọ̀ ọkùnrin náà bá gbọ́dọ̀ wà pẹ̀lú obìnrin lọ́pọ̀lọpọ̀ gbà tó bá fẹ́ manage life ara níbi kíni níbi àlàáfíà ara ọlọ́run kó wọlé àná ọlọ́run kó máa ṣe ẹgbẹ̀ nírọ̀rùn so nípa ti àwọn méjì náà tó wà lábẹ́ mercury wọn náà láti ra tó summarize ọ̀rọ̀ pọ̀ mẹ́ta tó lè sọ but ọ̀rọ̀ tó kù tá a ti gbìyànjú tá a tún fẹ́ sọ láti jẹjá sí pé bóyá pé àmì náà fẹ́ àlàyé yóò yé mi tó àbí mo gbọ́ kù àbọ̀ ni mo bá wọ́n tẹ̀ múná ilé wa lọ́jọ́ náà mi ì tiẹ̀ rí wò rárá gan mi ì tiẹ̀ gbọ́ pàápàá rárá gan mo mí sì tẹ̀ ní o mí ìṣẹ̀ pátápátá náà o sì lè rí ibi tó ti lè ṣe kí náà pè rẹ̀ lọ síbi Adùn Àṣà Yorùbá TV lórí YouTube tó bá ti wọ ọbẹ̀ yẹn lọ èyí tó gbọ́ tán tí wọ́n ti múná lọ nígbà tó fẹ́ gbọ́ ohun tó rí gbà bó lọ ibi iṣẹ́ ńgbà náà ò rí gbọ́ lọ síbẹ̀ tó bá ti wọ ọbẹ̀ lọ wàá bá mi wọ́n láti Musa Salaudeen náà pàdé níbẹ̀ pẹ̀lú nọ́mbà wa 081 46 46 36 52 081 46 46 36 52 081 46 46 36 52 láti WhatsApp wa náà nọ́mbà WhatsApp náà nìyẹn náà so 07068113997 07068113997 so láti WhatsApp wa WhatsApp ní 46 yẹn náà so tọ́ba o lè bá wa sọ̀rọ̀ ńbẹ́ o lè bèbè lọ wa àwọn ìwé yẹn wà tó sọ̀rọ̀ nípa Ìràwọ̀ à ń sàwọn mí náà lọ́wọ́ ní tí mo jẹ́ part 2 fún Ìràwọ̀ a ṣe àwọn ìwé tó yẹ kó sọ̀rọ̀ nípa àlá à ń ṣe part 2 ẹ̀ náà lọ́wọ́ náà nípa tàlá so àwọn tó jẹ́ àlá wà tó jẹ́ pé ọ́díò tí wàá kàn mọ́ jòkó mọ́ gbọ́ nínú ilé tí wàá sì rí crown tó yẹ kó wọ́n náà mọ́ fi ṣe òdiwọ̀n ètò ìgbésí ayé rẹ̀ nígbà tó bá lálà so ìyẹn náà wà nílẹ̀ so ilé kéwú tó jẹ́ mẹ́ta tó yà sí náà ìyẹn náà ń lọ lábẹ́ Asbabul Hayati yẹn náà ń lọ tó já sí pé láti kọ́ àwọn kan tá à ń sọ yìí o lè kọ́ tó bá yẹ pé wọ́n dàgbò lè ọmọ rẹ lè kọ́ pàápàá àbí lóbi oṣù mélòó kan kò sí wàhálà kí ó sì mẹ́lẹ̀ bá múnà tá a lè kọ́ ọmọ tá a bá kọ́ wọn tán tá a tún fi àwọn yẹn náà kún tí gbogbo kìíní ó sì déédéé ara wọn tí gbogbo nǹkan yẹn tó bá ti wà lọ́wọ́ wa
kò sí dààmú kankan kò sí wàhálà kankan mọ́ ọmọ bíi tó bá ṣẹ́kù tó Ọlọ́run bá fẹ́ fi mọ ẹjọ́ Ọlọ́run lórí wa nìkan náà ni ó kàn ṣẹ́kù kò ní sí dààmú kankan mọ́ kọ́lọ́n kó bá a ṣe ní rọrùn lọ́lẹ̀ gbà yìí pé ó ní tó gbọ́dọ̀ ṣe lórí àwọn ọmọ rẹ̀ tó bá ti bí wọn tó bá ti lè mọ̀ mọ̀ ṣe gbogbo ìtàn bá dé wọn sọ fún wọn pé wọ́n jẹ gbèsè bó bá ṣe wá ń pẹ́ láyé sí náà ni gbèsè tó jẹ òun interest ó mọ̀ sí kíni yóò máa gùn ún tó ní túmọ̀ sí pé a gbọ́dọ̀ sí kíni a gbọ́dọ̀ múra dáadáa kọ́lọ́n kó láàrin Ọlọ́run kó bá a ṣe ní rọrùn àwọn tá a pè ní Gemini yẹn tó ti yé báwọn mo tún sọ máa rẹ́sẹ̀ papọ̀ nìyẹn tó ti yé báwọn àwọn náà lè sin nǹkan ọ̀sìn tó ti yé báwọn wọ́n lè sin nǹkan ọ̀sìn so bóyá bí nǹkan oníyẹ tó ti yé báwọn bí adìẹ bí nǹkan kan wọ́n lè máa tà á àwọn tán lè máa ta adìẹ wọ́n tẹyẹ lé mọ́ta kankan báwọn nǹkan tó bá jẹ mọ́ bí kíni nǹkan oníyẹ so látàrí pé bóyá wọ́n ń tà ní tútù bóyá wọ́n ń tà ní láàyè ni o àbáwọn náà lè kíni wọ́n ń ṣe é bákan tó já sí pé wọ́n mọ̀ kó sàjá sí pé kó sàjẹ́ pé afẹ́ jẹ so gbogbo àdúrà wà fún wọn tó pọ̀ kọ́lọ́ mọ́sà wà láàrin Ọlọ́run kó bá ṣe gbogbo ẹ̀ ní rọrùn ọ̀làrin àmọ́ kẹ́ni tó wá bí àwọn méjèèjì yìí lábẹ́ Mercury o kó gbìyànjú láti mójútó wọn dáadáa torí nǹkan tó yẹ ká sọ bẹ́ẹ̀ náà ni wípé ìràwọ̀ àwọn tá a pè lágbàlagbà ni ẹni tí ò bá lè ti fún wọn ní ìtàn fẹ́ sòtì bóyá tẹ̀sùbáà ló lè ṣe ni o bóyá àdúrà ló lè ṣe ni o písà ló lè ṣe ni o bájò ló lè ṣe ni o àbí nǹkan mìíràn ló lè ṣe ni tí ò bá ti gbọ̀nà kankan lọ rí wọn wọn ní jẹ́ káwọn ọmọ ẹ̀rọ rọ́nà lọ o àṣọ ọmọ pé lọ lè gbàgbàkúgbà o àmọ́ tó bá kọjú sí o tó bá kẹ̀yìn sí o tó bá kù wọ nìkan lọ lè tí ara rẹ pa ìwọ náà sì náà fún ara rẹ náà ìwọ náà ti ń lò lọ́wọ́lọ́wọ́ òun náà kò tí ì kọjá kó sáré ní ètò ìgbésí ayé rẹ àwa tó ń ṣàlàyé fún ọ yìí nǹkan tá à ń sọ yé wa tó ti wá wọn tẹ bá sì pé alẹ́yìn ètò tẹ bá béè lórí ẹ àbí tọ́sọ́nà lórí ẹ bó ti yẹ kájọ sí láàrin ara wa tápàdà wá rí pé ó dà pé kìíní ìṣèlédé ara wọn kọ́lọ̀ kó wọlé àárín Ọlọ́run kó bá a ṣe ogun ẹ̀ nírọ̀rùn kó sì mọ̀ sí ìjókòó eléyìí fún wa ní láṣemọ̀ fún ní kálukú wa náà ìjókòó yìí ni ó jẹ́ ìjókòó ẹlẹ́ẹ̀kọkànlá nínú oṣù Ramadan ìta wà nínú rẹ̀ ìkọ́lọ́run kó jẹ́ kárí ládàá rẹ̀ jẹ kó sì mọ̀ dá ogun tá a bá ṣe níṣẹ́ kó mọ̀ dá lù aláya àtẹ̀mí àti ìwọ náà kọ́lọ́run sàyẹ̀kùn gbàdúrà fún wa lápapọ̀ ọlá Muhammad sallallahu alaihi wasallam so gẹ́gẹ́ bí àwọn àlàyé tá à ń ṣe lọ so a bọ́ síbi planet ẹlẹ́ẹ̀karùn-ún òun náà pè ní Jupiter yẹn lábá pè ní Mushtari kí ni lábá pè ní Mushtari ìtọ́pẹ̀ ní Mushtari náà ni ẹni tí ń rà tí ń tà so ló já sí wípé àwọn kọ́sìsì wo ni wọ́n ní kí Mushtari ó ṣe ká tó lọ bí kọ́sìsì náà ní kó ṣe tó jó wà ṣe la rẹ̀ Jupiter la pè bẹ́ẹ̀ ní Mushtari ọjọ́ Thursday lọ́jọ́ títí ẹ̀ so ti wá hàn so òun la fún ní Sulfayail yẹn ní bẹ lókè tó jẹ́ bí màláíkà Shamhurishu ní bẹ ní nísàlẹ̀ tó jẹ́ ti àlìjànú tí ń jẹ́ pé òun ní sin ètò wà lókè so tí ń túmọ̀ sí pé Mushtari aṣọ yìí pé Mushtari òun náà ni pé ẹni tí ń rà tí ń tà àwa aka àwọn kọ́sìsì fún pé àwọn kọ́sìsì tó lè ṣe aka mechanical engineering fún aka computer engineering fún aka electrical engineering fún aka civil engineering fún aka business admin fún so sí nínú kata tó ń kà fún aka politics fún aka kí náà gbé kó sì mi mass communication aka fún aka law fún so sí báwọn so àwọn nínú àwọn kata aka fún ni àwọn kan mìíràn tó wà dájú ká sí kíni ta tó kà fún àwọn àwọn kata aka fún nìyẹn pé ó lè rí díẹ̀ èké tó bá lè kó lè ṣe nínú làràkalẹ̀ ń pátápátá ọ̀hún so gbàdúrà ló ṣe kíni ni ó jẹ fún so Jupiter táwa sọ yìí sọdáàkì méjì ló ṣe kíni ló wà ní abẹ́ rẹ̀ nínú àwọn sọdáàkì tó wà lábẹ́ rẹ̀ apè kan ní Sagittarius yẹn káwọ́sù ni lábáwá ń pè wọ́n fi wé ọfà so aka Pisces yẹn ẹja ránṣẹ́ kíni náà fi yẹn wé so èyí tá a fi wé ẹja yẹn Pisces yẹn omi ní nature tọ̀dọ̀ tiẹ̀ double ní positive ní èyí tá a pè Sagittarius yẹn iná ní nature tọ̀dọ̀ tiẹ̀ òun ní jẹ́ òun náà positive náà lòun náà àmọ́ iná lòun so wọ́n jẹ́ pé àwọn méjì yẹn náà wà lábẹ́ rẹ̀ lọ́dọ̀ àwọn ní geomancy so èyí tá a pè ní káwọ́sù yẹn tá a pè ní Sagittarius yẹn wọ́n fún un ní Fortuna minor ni wọ́n ń pè tó ti bá òun náà ń pè ní ìrosùn lọ́dọ̀ àwọn Yorùbá so èyí tó jẹ́ pé Pisces yẹn tó jẹ́ pé omi lòun tá a sọ pé double lòun yẹn fún un ní Fortuna major yẹn òun náà ń pè ní ọ̀wọ́nrín so ọ̀wọ́nrín yẹn ń túmọ̀ sí pé kò sí nǹkan tó ń pe iṣẹ́ tó wọ́n ní ṣe púpọ̀ jù ni pé ó ní láti sọ̀rọ̀ jáde lẹ́nu tó ti tó túmọ̀ sí wípé ogun tó wájọ mọ́ bíi pé yóò fẹnu sí sọ pé aka mass communication fún tó ti báwọn láti sọ̀rọ̀ pìrìsẹ́ǹtì bóyá ròyìn kó ṣe ròyìn bí àwọn pírẹ́sì nǹkan kan báwọn bíi law kó jẹ́ lọ́ọ̀yà
tó ti bá wọn so bíi lecturing bíi teaching tó ti bá wọn kó ṣe wáàsí kó ṣe wàásù tó ti bá wọn kó treat àwọn èèyàn kó tọ́jú àwọn èèyàn owó ṣíṣe àwọn kan bẹ́yìn accountancy kó sì yẹn náà kó jẹ́ accountancy kó lábẹ́ kó ìjà accountancy gbogbo àwọn kan bẹ́yìn so ó wà nínú àwọn kí náà ń pè rẹ̀ iṣẹ́ pọ̀ nínú àwọn tá a kàkà rẹ̀ tá a bá ní kátúkà ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan iṣẹ́ sì pọ̀ rẹpẹtẹ ní lábẹ́ rẹ̀ lápàdà ṣàlàyé rẹ̀ náà ní ẹ̀kọ̀ọ̀kan so tó dà tó túmọ̀ sí wípé sódàkì yẹn so ó jẹ́ méjì lábẹ́ rẹ̀ ìkan jẹ́ Sagittarius ẹlẹ́ẹ̀kejì jẹ́ Pisces Sagittarius yẹn jẹ́ iná Pisces jẹ́ omi sùdọ́bù làwọn méjèèjì yẹn tí wọ́n wà lábẹ́ Jupiter ókè Jupiter ọjọ́ yamul khamis ọjọ́ karùn-ún ọ̀sẹ̀ òun náà nìyẹn ẹlẹ́ẹ̀karùn-ún ọjọ́ karùn-ún ọ̀sẹ̀ so àwọn kì wọ́n ní engineer so àwa mú Sagittarius tó jẹ́ iná Sagittarius ìràwọ̀ tá à ń sọ yìí láàrin pé ogún ọdún tí ń wọta láàrin 20 sí 30 years náà làkọ́kọ́ orí rẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ àmọ́ wọ́n jẹ́ ká mọ̀ yìí pé àkórí rẹ̀ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí dandan ni kó bá ní ayẹn ṣúṣàn tó bá ní ayẹn ṣúṣàn Ọlọ́run máa fún wọn ní ọpọlọ ó máa fún wọn ní ọpọlọ ó sì máa fún wọn ní ọgbọ́n ó máa fún wọn lóye débi wípé ọpọlọ tó fún wọn yẹn àtọgbọ́n àtòye wọn tó fún wọn yẹn so nítumọ̀ sí wípé wọ́n máa ń rí àwọn kan yẹn lò tí gbàdó ṣe kí ni yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ sí wọn tí wọ́n bá rí ẹni darí wọn so ṣe gẹ́gẹ́ bí àwọn àlàyé wa tá à ń ṣe lọ nígbà tó bá fi di pé a bọ̀ sí ìjókòó ẹlẹ́ẹ̀kejìlá so a máa ṣàlàyé àwọn kan tá à ń sọ yìí lọ àmọ́ ẹni tó bá rí pé òun ò bá kínní ó fẹ́ gbọ́ fúlì tó ṣe bóyá ó bá díẹ̀ àbí kò tẹ̀ bá rárá bóyá kò tẹ̀ sí nígbà tá a fi ń gbádà tá a fi ń ṣàlàyé yẹn so kó lọ síbi Adùn Àṣà Yorùbá TV so ti bá wọn so kó ní tó jẹ́ kó wá wọ bí YouTube yẹn tó bá ti wọ bẹ̀ yẹn lọ gbogbo àlàyé tá a ṣe gbogbo ẹ̀ ní òrì ń bẹ yóò padà lọ mọ́ra kó sásọ̀ láwùjọ níbẹ̀ tó jẹ́ pé so lábẹ́ 081 46 46 36 52 081 46 46 3652 láti béèrè àwọn nǹkan tí ò yé wa lọ́wọ́ wa 070 68 11 3997 070 68 11 3997 so mọ́ra kó sásọ̀ láwùjọ ní ẹ̀ bá mi pàdé ń bẹ̀ ilé kéwú tí ń ṣàlàyé nípa nǹkan yìí tẹ́ bá fẹ́ mú wọn wá bẹ́ẹ̀ kò sí wàhálà àjọ sọ̀rọ̀ so báwọn alákọ̀ọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn òwe tó jọmọ́ bí àlá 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 ìkíni tó jẹ́ àgbéléwò òyìn náà bẹ́ńlẹ̀ so ọlọ́run kó wọlé àyànjọ ọlọ́run kó bá a ṣe nírọ̀rùn ọlọ́run náà bá àwọn sọ̀rọ̀ sálàm so àmọ̀ ṣàlàyé àmọ̀ tẹ̀síwájú lọ nípa àwọn sódàkì méjì tó wà lábẹ́ Júpítà ní láti ìjókòó ẹlẹ́ẹ̀kejì àkọ́lọ́n kó bá owó láàrin ní ọlọ́run kó bá ṣe ogbẹ̀ nírọ̀rùn báwo ẹ̀sìn pọ̀ sí náà ní kálàáfíà àwọn ọmọ pọ̀ sí kí màá ọmọ pọ̀ sí kí àlékún àforíjì àtọ̀dọ̀ Ọlọ́run àti yọ́nù yẹ kó ṣe kí ni kó máa pọ̀ sí fún oníkàkú àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá náà àti gbogbo ẹni tó bá ṣe àmì ẹ̀kọ́ lọ́mọ sábà ṣe bẹ́ẹ̀ kó tó di káwọn pàdé ní ìjókòó ẹlẹ́ẹ̀kejìlá asrarul hayati hayatan tayyibatan hayatan mubaraka wassalamu alaikum warahmatullahi wabarakatuh.